Where the Igbo lọ? You get one babalayi I just meet. So now I'm going to meet. Òun ẹnu ẹ̀wí ìdí adìẹ. Dúró rẹ̀, ìsórí tèmi mú wá fún ọ yìí. Tó bá ń gbọ́ tún sùn ọ́, ẹni mo mú wá. Tẹ́ jẹjẹjẹjẹ, lórí lọ́kànjú àrí ó mú inú odò ògùn. Ọ̀kẹ́nu bàbá ẹ̀, ó lè mú tán. Dúró ní sọ́tọ̀ mi ti yọ. Dúró mọ̀ wùlẹ̀ lọ́bẹ̀ kankan. Get money, na big issue na this man get. He go give me money well. So now I'm going to meet. A sì mọ̀ kọ́ ọmọ parẹ́ sọ land right tó mi ni. Dákun, mo ti ń pè ń òbí ọlọ́rẹ̀. Ń gbọ́ sí bí ojú ò bá ṣe síbẹ̀ lẹ́nu ṣe mọ́ rí. Tí gbogbo ẹnu tí a lè fi kótó olúrí kọ́mọ̀ ìgbé pípẹ́ náà ṣe rí nù. I know hear wetin you dey talk. No dey speak this language for me. Ẹ wá kó bẹ́ẹ̀ yọ jà bẹ́ẹ̀ báyìí pé bẹ́ẹ̀ ni ṣe rí ló ṣe rí o. Ọ̀gá yín dà. Gómìnà yín mọ sọ o. Mo ti ẹ̀gbọ́n pé lẹ́yìn aṣẹ́wó fẹ́ sílẹ̀ sàn. Ṣé lóòótọ́ ni? I no understand wetin you dey talk. Bẹ́ẹ̀ fẹ́ change cast. Ọ̀gá rẹ̀ mẹ́sàgì. Èyí ẹ̀dọ́ jẹ́ dúró. Kọ́ mọ́ mo fò bí ẹ ń lọ ní ìsìnkú ọmọ tó tà ń bẹ̀. Kọjá Ìkẹjà. Ẹrù àyà. Dókítà. Yọ labi méjì ni ó fẹ́ fẹ́ bí lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n wọ́n pọ̀ ara àpolówó náà ni o lọ́lọ́ mọ́jọ mi lọ́jà jẹ́ mo ní ṣe wà fún ọ. Iṣẹ́ màlúù ni àbí iṣẹ́ màlúù kọ́. Iṣẹ́ English ni o. China ni ọmọ pé China ní í ṣe fóònù. Ọdọgbọ kálukú ní ẹnà ọ̀sẹ̀ kìíní ọjà pa àwọn èèyàn jáde pa àwọn èèyàn jáde mo ní àbàtẹ 2 dozen bí èèyàn 24. Ṣé òun kọ́ wa travel out ní àbí kí ló ṣẹlẹ̀ gan-an? Ìkú travel out wọ́n lẹ ní pálí ẹ̀ níwèé. Èmi ò ní kú bára mi bó o ní ṣe mọ́ lọ wí ní ibi airport. Kí lẹ́yìn kan kàn mọ́ jáde kí kún ọlọ́dọ̀ gbọ́lágádé kọjá sún fún. Àwọn mẹ́ta péré la wà nílé. Lórí tó ọmọ sí báyìí níjọ́ tó bò ní òròdé lásán rẹ̀ ò gbé best owó ibẹ̀ best of fani kálukú ọmọ kan tó bá wù mí sẹ́ẹ̀kì ni tó bá ti pé gbà kan ní sọ̀rọ̀ pé mo ṣe dé ní kọ̀kọ́ yẹyọ yín wò pètè tó yín ó fún yàn jẹ́ kí n má lọ fáwọn ẹni ẹlẹ́ni ní wọ́n ẹ̀sìn jẹ́ o ní kọ̀kọ́ tọ̀ yín wò ó rí i pé mi bá yín sọ̀rọ̀ títọ́ wo ní kẹ̀kọ́ yín lọ́dọ̀. ṣọlá àwọn mẹ́ta tó bá ń lè bíi 30 people gbogbo ohun tó bá fẹ́ la máa fún ẹ. kò sẹ́ni máa darí afẹ́fẹ́ padà síbi tó máa fẹ́ sí kò sẹ́ni máa yí wàgó padà síbi tó bá fẹ́ yí sí ẹ̀ gbogbo ẹ̀dá kan gbìyànjú ni ìrìnàjò ẹ̀dá gbogbo ẹ̀ ló yọ lọ́rùn. Sẹ́yìn ní sáńdà èyí ní sípàdé. Kò sí kò ní kí n ṣe tó ni. Bọ̀ ṣe bó níbi tá a múra fún lọ tẹ́lẹ̀ tán.